Ẹ wọn ní ká jẹ́ kí ìdúpẹ́ wa kó mọ̀ pọ̀ ju ìbéèrè wa lọ. Àwa ń yan ohun torí pé ẹni tá a ṣe lóore bí ò dúpẹ́ bí ọlọ́ṣà kẹrù ẹni lọ. Ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà bí ó ẹni bẹ́ẹ̀ bí òun dúpẹ́ tó pàdánù ìwé yìí kẹ́ni ó lè ṣe mí. Àwa dúpẹ́ o kẹ́ ẹ lè ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ fún wa. Ẹ káàárọ̀ ikú tún ẹ tún kàmọ̀ sí ìwà ni. Àbá sámọ̀ pé jàpárí Yalode Alaja Yalode Evangelist Ẹ káàárọ̀ ẹ tún kàbọ̀ sí agboolé wa kàkà tán láàárọ̀ yìí ìyẹn nílé iṣẹ́ rédíò wa Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Alábí àdé olówó orí Àníkẹ́ tí mo fowó kọ mẹ́tẹ̀ẹ̀ta ẹ rí mo ti pè Yalode Alaja Evangelist Mrs. Ìyàwó ẹ̀ náà ló tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ayélujára ló kọ mẹ́tẹ̀ẹ̀ta ọlọ́run sàdúrà. Àníkẹ́ àdé yìí náà rèé ayé dáadáa. Lọ́ọ̀dẹ ọkọ̀ lóge wa pé ẹkú ojúmọ́ lónìí eré àtayọ̀ kó máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ẹja wa bẹ̀rẹ̀ sí mú lọ́lọ́kọ̀ òjọ̀kan ká bẹ̀rẹ̀ sí jẹ́ kí etí yín kó kúkú gbọ́ nítorí pé wọ́n lójú àṣà ìríbi tàwédè rẹ́ràn etí wa ò sì ní gbọ̀gbọ̀kúgbọ̀ ṣùgbọ́n tààrọ̀ yìí ó gbọ́dọ̀ gbọ́ kẹ̀sì ohun tó jáde ká. Ire náà létí wa máa gbọ́ òun náà ló fi sọ wípé ìgbìmọ̀ Màkáfí òun ló wà lábẹ́ gbóná ruru lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok. Ọ̀rọ̀ bẹ́yìn yọ fún Ahmed Màkáfí tinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party níbi tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sọ wípé ṣó yẹ ìjọba àpapọ̀ kí ló tiẹ̀ máa ń tẹ yín gan-an ṣó yẹ kẹ́ ẹ fàwọn ọmọ Chibok kẹ́ ẹ fi wọ́n dúnàádúrà lórí àwọn ọmọ boko haram kí ló dé ṣó yẹ kẹ́yìn náà ti ẹ̀gbà láti ṣe bẹ́ẹ̀ òun làwọn ìjọba àpapọ̀ bá Màkáfí ó máa ṣàbí amọ̀dẹ̀ ó ń ṣàbí amọ̀dẹ̀ tó o pé irú ọ̀rọ̀ wo ló wá sọ jáde lẹ́nu irú ọ̀rọ̀ wo rèé àwọn ọmọ ọlọ́mọ wọ́n bá jẹ́ ọmọ tiẹ̀ ní ń kọ́ ṣé wọlé. Kélédù àṣàánú wa kélédù àmọ́ lára àwọn tí wọ́n sọ̀rọ̀ náà láti rí ẹni tó jẹ́ Alimọ́dù Sheriff ti gun ẹgbẹ́ òṣèlú PDP náà làwọn náà làwọn ti gbóríyìn fún ìjọba àpapọ̀ wọn ni iṣẹ́ gidi lè ṣe nítorí pé kí ni kò dẹrun wọn ni ọmọ mi kú ó sàn ju ọmọ mi nù lọ àmọ́ gbogbo ilé tó ń gbọ́ wa láàárọ̀ yìí àwọn ọmọ wa wọn kò ní kúkú òjijì wọn sì ní sọnù wọn ò ní rìn lọ láṣẹ ìdùmarè. Ọmọ ohun tá a bá bí òun ni fọ́tò táyà Kílédù Àkómọ́gba Èṣù láàyè láti fa fọ́tò wáyà. Ẹ ti ẹ̀ dákẹ́ nù wà pàlàpàlà ẹ má sọ̀rọ̀ Buhari dọ̀rọ̀ òṣèlú àbí kí ló wá dé gan kí ló le tó ìgbà kí ló rà nù bá ìgbà kí ló rà nù bá èmi kọ́ àwọn kan ni wọ́n ń sọ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà àwọn àjọkọ tó jẹ ti ẹlẹsìn kristẹni ìyẹn pentecostal fellowship of nigeria pfa wọn ti sọ lánàá wọn ni ó kí ló dé ṣebí bá a ti bẹyìn náà láti bí buhari wọn ni ààrẹ muhammadu buhari wọn ni kí ló dé àti èèyàn yìí ṣòkun náà ni ààrẹ muhammadu buhari ṣòkun ni wọn ni kò sì sí bó ti wù kí èèyàn ó ṣòkun tó yóò bọ kúrò nù rẹ ni ṣùgbọn ká wá máa ro kúrò mí kó mọ̀ dàbẹ́ ní pé lórin kan tó sọ pé ní bá ro kúrò mí o kó mọ̀ ìṣó lọ́rùn ó ní ẹ̀dá kẹ́ gbogbo ìsọkúsọ tẹ̀ sọ káàkiri àwọn pfa ní àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ jáde níbi tí wọ́n ti bá àwọn orílẹ̀ nàìjíríà sọ̀rọ̀ wọn ní kílódé ẹjẹ́ máa ń rere ká máa ro oko ara wa nítorí pé kò sẹ́ni tó jẹ́ gbàdúrà yìí pé kí òun kú bákan náà ni a ti rí àjọ kan eléyìí tí kì í ṣe ti ìjọba tó wà fún ti àwọn ọ̀dọ́ àlàáfíà ìrónilágbára ìdàgbàsókè lórílẹ̀‐èdè nàìjíríà táwọn náà tí wọ́n ti sọ jáde pé ó dáa níbi tọ́rọ̀ tiẹ̀ wàá dé dúró yìí kí ló dé tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà káwọn gan kí wọ́n bọ́ta kí wọ́n ṣàlàyé ibi tí ọ̀rọ̀ ìlera ààrẹ muhammadu buhari tí ó dé gan káwọn nàìjíríà kí wọ́n lè gbà àti tí wọ́n fi ń sọ̀sọ́kúsọ káàkiri wọn ni wọ́n lè jáwọ́nú ẹ̀ sẹ́ríkì àyọ̀wálé tó jẹ́ akọ̀wé pátá fún gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè nàìjíríà òun náà ló sọ eléyìí síta ẹyẹ sọ̀sọ́kúsọ káàkiri ẹyẹ rokúrò Buhari ẹyẹ aṣọ́ra yín kó mọ̀ dàbẹ́ ní pómi tá a bá dà lórí ilẹ̀ báyìí náà ló ń bọ̀ ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ èèyàn bá sùn káàkà bó bá tutù òkè ìgbà yẹn tó sùn káàkà ẹ mọ̀ forí gba àṣẹ́pọ̀ agada kínní kan àforídè pẹ̀lú ẹyẹ aṣọ́ra o. Olówó orí mi Alábí èmi ò máa lè sọ fún ọmọ mi pé kó má lóun jìjà àti gbòmìnira lẹ́bẹ̀ẹ́ afrahamu ń lè sọ bẹ́ẹ̀ fún. Bẹ́ẹ̀ni lẹ́bí
Eyin na le bi ya bi. Omo iwo. E mo yin. Eyin omo iwo. Ise ti wa. Ah eh o ton nu mi. Afiko ton. Kanu baba Kanu lo so be laaro yi. Ese Israel Kanu ti o je oba laye isi ama afara wu ni umahia un lo soro laaro yi. O ni e wo. Emi o ma le so fun omo mi o pe nbi to wa bade yi. Ko jawo lati ma jija ati gbominira le Biafra oni life pogba ohun oni so oni kaka be ise lo won rawo ebe sijoba apapo pe gbogbo ejo te ni nle gbogbo ejo te popo te so dodindi lori omo mi nise ni ke tuka edejo na nu eyin o nu eje o se ti e eje o se joba e o baba Kanu ohun lo so be oni ki alafia ko le joba lorilede Nigeria olomo won ogun kokun gbebo kisi nja oni eyan tutu bi ko dese oni sugbo ominira ohun lo nwa esi fun ni ominira to nwa baba Kanu re laaro yi pelu ohun to so wi pe emi o le da omo mi duro ko ma jija ati gbominira le Biafra o owo ohun re ohun to ba ohun ohun ni ko se ominira le baba re yo na lo nja fun ninja o le de baba ni baba kan mo baje sa re pe adura la ro yi ah won di oro gogo won di ki se lori alabaun ki lo wa de ti alabaun gan ti o yeri ara re wo tori ko ni alage mo kusaro oni ola age mo kusaro won ni boju ba ti alage mo ko ye ki oju ti alaro awon fulani darodaro awon ni won tun ti gbe kere ki pere ki kan pelu awon tif to je pe eyan to si gbe mi mi bayi o ti di eyan meedogun meedogun lara awon eyan ti awon fulani darandaran ti won ko lu ara won pelu awon eya kan ta mo city yen ni ipele benue ohun na ni o ti jade ti bayi to ti foju won pe a kilode tawon yan wa n pariwo pojo la fe je fo itan ninu awo lara awon agbegbe eleyi ti won ko lu lati ri ijoba bile logo yen ni ipele benue lara awon bomi ti won tun ti ko lu na lati ri siaka embaji se orialu ati ukodu imbua iye ni agbegbe logo nijoba abile ariwa logo iye ni ipinle benue o wa ni kilofa tawon meje fi kolura won owoko mi eran ti won da ojoko mi ko joko mi a si tin so fun won ti pete tori pe mo foko mi dana won lo bayi na le omo won wa ni oni on meje ti won ba fi yojuja si ara won to je pe eyan be dogun oni ojo lohun ba mi pade pe koda won le kaye awon eyan ti won farapa yono yono ni won wa pariwo pe se be ti wa lajule re toro fulani ti o wa di nkan si wa lorun awon eyan me dogun ni won ti gbe mimi lara ija ile to wa ile arin fulani daran fulani daran atawon chief ti won ti gbe pere kika na pelu ara o da duro nbe oko mi ko gbesi oro e duro ko gbesi oro tori isoro bayi na ni gbesi awon ajo onigbagbo Christian Association of Nigeria kan labe are won lasupo ayokunle ohun lo si ra ijoba apapo bayi oko mi won ni e tete mo be se di gara awon fulani darandaran yi e tete mo be se diku o wi pe te ba bere si ni foju won wi na ofin won ni e ri pe ki a pa bayi ohun ni gara won yo wale dada lorilede Nigeria o won ni tori wi pe o nbo awon la dede o laye atijo won ni oju la mu to bayi won ni te ba le je ko di wi pe bi awon fulani darandaran bu won se fa wahala lawon eyan na fariga wi pe awon na o ma da won lohun bo se won ni ko ni si alafia lorilede Nigeria o wi pe sugbon ka ki alafia ko ma ba wa di fi afia e tete ri wi pe e bere si ni fi na won woju ofin ki won le tete ki owo omo won ki won le tete ki baso won ni o se pataki tori wi pe ibi ti oro na lo bayi kogun ma ba sele ayokunle ohun lo lohun yen to fi se ikilo fun ijoba apapo laaro yi awon ti won ba se adie won ni igara chiki awon ti won da eran igara kawo igara kawo ri igara malu to ti je pe igara malu ti won gbe malu jole fun ara malu gan do fese ri lo bi won ti pagba mi olorun ba ko salu e ma dori lede na igara won ba dogun dete won ni ari yiri won ni o je ni mimo o se ri laanu pupo po pe arakunrin kan ri tun je eni tun ta oko ta mo si kadila awon ti won ta oko kadila je pe ni ipinle ogun ohun ni won ti ki mole arakunrin kan ti amoruko re si tunde olatubosun to je gbajugbaja awon ti won ta oko kan
o ni ile ise olopa ni ipinle ogun ni won ti se afikun re gege bi adigun jale arakunrin ogun iyen tun de olatubosun ti awon ile ise olopa ka ti ipinle ogun ibi ta ti ri oga agba ile ise olopa ya Ahmed Iliasu to ti se afihan arakunrin na tun je modun 19 le to tun bo si pe ni ojo 19 ninu osu kerin ta lo ton ilodun ta wa yi gangan o na ni o ti gbe pere kikan pelu arakunrin kan iyen Razak nibi ti won tin fo oko iyen ni Alajaka Wash to wa ni leme ni agbegbe Abeokuta ni nkan bi ago mewa oku iseju meedogun laaro kilo fa logbologbo laarin awon mejeji ni pe ngba ti arakunrin to fo oko ti etan sadede pe ko won jade lo ti ri oko kan to je ti iya ti ajagbejo to ti wa leyin e o wa nso fun eni to je romi romi ni pe ki o dakun ki o ba won gbe oko ise iyen romi romi lohun won ko ni o nge awa ko e je ko won lo so fun oga o won ṣugbọn arakunrin yi ko ti e fokan bale rara o ni suru ise lo wonu oko re to si lo gbe ibon je pe ko gbodo foju riyan won ni o la pati ko pati ta ta ni je ni ko won doju alariwo ko hun bi awon meje ti won tin lo ibon ra lo lese kese lo ti yin bo fun arakunrin to je romi romi ohun ta mo oruko re si Razak ṣugbọn gba ti o se le ito lese kese ibi to so pe ko gba ohun suseyin ohun suseyin ibe na lo papa wa gbe oko ohun gba to lo won o fe ko wa lara lese kese arakunrin na iroyin to ta lo won so pe o ti sa lo si orile de Togo ibi ti o ti lo farapamọ si ṣugbọn ọmọde gbọn agbagbọn bayi na la fi dalẹ fe ti won ni bi ọmọde ba gbọn kuku iye na se gbọn ko si pado won si tan wale ko to di pe awọn ọlọpa gbogbo iyen federal sars ni won fi ti wale iyen ni ilu Abeokuta won ni ngba ti won lo wo gbogbo ile re ogunlogo awọn ibi ọkọ orisirisi awọn plate number orisirisi oni won ba nbe ati ipon to je pe eyan gbọdọ foju ri rara ah o lagbara won ni eniriri won ni kujo eni mimo arapo ikan re to je ogun tagi ninu awon ti won ta ko ni ipinle ka dealer dealer mr dealer mr dealer won ni oyinbon pa eyan kan ologun o si wo so ologun sorun ko to ri pe oyinbon pa asa olorun ba ko sa lo fun ori nigeria ka dealer ka dealer to tun ni bon o di bon lowo ni bon emi wa mu ba awon eyan gan tun wa beere ile ise olopa pe bo ba lo lenu so ni bon so lori eyan le ile ti wa di ori bi eyan gan ni won wa baba ipolo ko sa nu wa o se ti le ko yara wa won si so won ni adajo to ba ti mu itiju ba ile ka eto idajo ko bo ti me lai dijiya o giya ni a je mo yo ya e to ma si n tele fun ki o bodo ojo le bodo ri ta ke mo ba abuja gbojo ro bo ba muti ju wa ba wa nle abi won kan ti e so ko ka wa baje mo e lowo eh won ni o sa beji be ba re re beji bo ba duro eri to rin ko je ka mo pe eri beji amo binu ke le gba ku sanu o ku sanu e fun beji lowo e fun beji lowo yi I don't know. Lemi la se awon to sile kan jo ni ba se jade do para wole wa omo ni feyan wo nuju o e ma ya mo ti tutu mo gogo wa laaro igoku ni gbono mo alagbara kabi so be lodo alabi ade oluwori adike otutu yi poju.